Ah, ladies and gentlemen, Timbalowo, hey, Alabadawo, yeah, that is to say, Olorun jaanu wa, ba-da-da-da-da, bo-ro-ro-ro-ro, Chief Commander Ebenezer Obey, wọ́n ti fi kọ́ lọ́jọ́ tó pẹ́, wọ́n ní kíni, Alabadawo, jẹ́ òun ní owó, àpèkánú kan. Wékin sọ yí Adéko singing oòrùn bó baba lẹ́ǹdì òun ṣe kọ́ tiwọn. Wọ́n ní kí ni? Wọ́n ní ọ̀rọ̀ tó wo máa dá sáyé àfàìmọ̀ ká pọ̀ wo lè ka. Wetin money go cost for this life, ladies and gentlemen? Bọ́ ìkìlọ̀ wá rèé o, ìkìlọ̀ rèé o, this one na serious one ni o. So everybody make una know the one ni o. It remind me of one song wey our adult choir tó máa ń kọ níjọ onítẹ̀bọmi lọ́dún náà lọ́hùn. Everybody ṣe kọ, wọ́n ní ẹgbọ́ ìkìlọ̀ Olúwa, ẹgbọ́ ìkìlọ̀ Olúwa, tó sọ fún Mose láginjù, wípé bọ́ sálù bàtà ẹsẹ̀ rẹ̀, ilẹ̀ mímọ́ ló wà. Ladies and gentlemen, wetin be the ìkìlọ̀ wey I say make una come here, especially all the young ladies, Ọ̀pẹ tó dọ̀lápọ̀, wey be the police PRO for Lagos. Ladies and gentlemen, wọ́n ti sọ fáwọn èèyàn, especially ẹ̀yin ọmọbìnrin, ẹ̀yin ọ̀sọ́rọ̀ ọlọ́mọge, wọ́n ní pé kíni, ìfẹ́ ọbàdé òdenú, àláìtàláì, gbogbo àlùwàlà ológbò, ọgbọ́n àti kẹ́ranjẹ ni. If you dey date a Yahoo boy, ìwọ tó bá ti ń fẹ́ ọmọ Yahoo, o ní èkó rẹ̀ rèé, sister, èkó rẹ̀ rèé, èkó rẹ̀ rèé, baby, èkó rẹ̀ rèé, oh yeah, yeah, baby, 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 ba-da-da-da-da-da. Ẹ wo, eré mọ̀kọ, kì í mọ̀ ṣeré. If you are a young lady and you dey date a Yahoo boy, ó bá ra iPhone kinní kan fún ọ, nínú rẹ bá ń dùn, wọ́n ní ó lè lò wọ́n bọ oṣù lẹ̀kúnlé rẹ, ó sì yọ̀ ọ́ fúnra ikú rèé. A ní ó fi kú ṣeré, ó fi kú ṣeré, ó ìje mèrè tó ń bójú dọ́dẹ, ó fi kú ṣeré. If you dey hear ikú bọ́ mọ́rí ọmọ òfúra, àwọn Yahoo ní jẹ́ bẹ́ẹ̀ o. Ọ̀tọ̀ lẹni tán ti pa tán yányán, ọ̀tọ̀ lẹni tán ti pa lápá ayé. Ọlọ́run ṣàánú wa, ẹlòmíì kò lo fólókù, wọ́n ti lò tán. Somebody even tell me say láyé ìgbà kan gbà yẹn nígbà yẹn nígbà yẹn ni o, abẹ́ síìtì ná máa ń gbé sí. Ọwọ́ ara àwọn ọmọbìnrin mi, àwọn ojú ọ̀rọ̀ lárí, yóò wá ṣe kíni, yóò wá jókòó, yóò wá sọ pàkó ẹ̀yìn, yóò kásẹ̀ sórí dashboard, we are asking ẹ̀rẹ́, ògo rẹ̀ náà fi ń fún ẹ̀lì ọkọ̀ la ìlà ìlàlà. Ladies and gentlemen, ìkìlọ̀ rèé o. There's a security warning to young ladies. Should be you they hear for yourself by yourself. Wait till they shell for inside the news. Add the talk. Say they catch different Yahoo boys. It don't far away. You say to twala. So, Allah sanu wa o. But to ring kato je. Not because you they hungry. Make you come shop wise o. One day o my Yahoo. Ikuni o. Ikuni area. Say safu o. Safu ne genasi o. But shao. One day any to ba leti. Kogba on temi safu jo. Ẹ jẹ́ ká gbàdúrà, ká parapọ̀, ká ṣe sọjí. Kògbóná kó tutù, kò lè jẹ́ ká gbé Jésù ká lára wa. Ẹni tó bá létí, kò gbọ́ ohun tẹ̀mí ń sọ fún jọ. Mo ní ẹ jẹ́ ká gbàdúrà, ká parapọ̀, ká ṣe sọjí. Àdúrà ò rán sání o, sání o, run for your life o, run away for your life o. Tọ́ Ọlọ́run ṣàánú ẹ o. Ìwọ́n tó bá ti ṣe kíni, wọ́n ní tí yóò bá gba kọ́bọ̀. Wá gba kọ̀bọ̀ ọ̀run, ká ní kọ̀bọ̀ ọ̀run lásán ni kò bá dáa. Tó bá ti gba kọ̀bọ̀, tó bá ti gbowó ọmọ Yahoo, tọ́ tí bá ti ń gbé ọ lọ, tọ́ kọ́lọ́ mọ̀ sí ọ lọ o, kórìí ìyá rẹ ó sìn ọ lọ o, ìyá rẹ tó ń ra kínní lọ fún, ìyá rẹ tó ń gba take away pàkì lọ fún lé, tó náà ṣe há, kíni ò wá gbé ọ lóde ni há. No, some others dey like that. When their pikin dey date a Yahoo boy, when that one dey come, tó bá ti ra ice cream, tó ti ra kínní fún mami, ìgbà wo ló máa dá padà báyìí? Ìgbà wo ló máa tún àmà àti ẹ̀rọ rẹ mọ̀? Wọ́n ń lò yín lọ́nu. Tó bá lo ọmọ yín títí ẹ̀ bá tán, wọ́n lè lo ẹ̀yin náà o. Tó bá sì jẹ́ ti dádì náà ló bá gbélẹ̀. Dádì, ọ̀rẹ́ yẹn àti ẹ̀rí, ọ̀rẹ́ tó máa ń gbé mọ́tò yẹn wá, wọ́n tún máa fóun gbóró sọ. Ọ̀rẹ́ yẹn àti ẹ̀gbọ́n wa àti ẹ̀ máa ṣọ́wọ́ bọ̀. Dádì, are you ready? Ọlọ́run ní yẹ fojú sunkún ọmọ. Dádì! Dádì, wọ́n máa ń lògó dádì náà, ẹ̀mọ́ ìjẹ́ tàn yí o, wọ́n lè lo ti yín náà o. Ògo dádì mi ò ti ẹ̀ gbé wèètì, ẹni dádì tí ògo jẹ̀ bá ti gbé wèètì, wọ́n ti lo yín dànù dànù.
Toh, koko abdi koko, eja asora, eja asora, eja asora. Toh, I don't go talk, he passed that one. Olopa ti fi tẹ́lẹ̀ kini o. I don't know that one, no be official waiting. No be official warning. But sha na warning, warning na warning. Eda kun, eda kun, eda kun. Toh, emi so temi o, emi so temi o. Ba da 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 da. Money, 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 money. Oro owo ina ni. Won ni kini o, kilo de to genu ori re owo ina ni. Ladies and gentlemen, kilo de ta won kan protest ni kini kan te ba wa die daada owo ina ton ni. Ladies and gentlemen, kilo de ta won eyan lo ndigun jali oro owo ina mo ni. There say some bank robber wey dem catch. They don dey talk when they hide their weapon. Operatives of the Inspector General of Police Intelligence Response Team don catch six suspected bank robbers. Won ni Kwara, Kogi, Niger, Kaduna State, at Abuja la won tin jale eti won. The suspect na James Obaje 34 years old, Nancy Yakubu 36, Yakubu Danladi 27, Ibrahim Mutari 25, Suleiman Ilo 35, ati Boye Gaolaoye 35. Gbogbo won patapata omo Kogi na pe han o. They say they catch them for Kwara, Kogi ati Kaduna State. According to awon olopa, won ni mo se ngba oko be na se yabo won ni lepo for filling station. They normally they hide their ammunition in the hood of their operational vehicle. Won ni we kini inu bonnet ni won ko bon si o. We hear say 3 AK-47 rifle, AK-2 rifle, a pump action gun and over 500 ammunition si na ba lowo awon kini buku yi. Ladies and gentlemen, abalo ababo idi opa emi re Olorun ti mu won. Mo ni gbese ope awapo a o le satan ta foluwa sugba o sibe sibe a o se won ti a le se baba alanu wa e ma se o baba one by one by one by God okokan lo mo wo yo na so we go dey catch them one by one till God go sanitize this nation. Young men out there, I beg do something at 36 Elon Robu Banki say 36 30 kini Messi 30 kini Ronaldo 30 kini Mikeli. Any football age, no matter what, ladies and gentlemen, they are millionaires. They are millionaires. Billionaires is everywhere in Nigerian currency. Can I say, ball, number one, jali, one of my jali, my son, my jali, my say, boss, what would I do? Put that call, Mombioni, along, oh, only got to that to me, yo, quick, quick, you know, my channel, one country, care. But da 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 da. Honey, ope lope kamera o aseyin na wa o. Ladies and gentlemen, ope lope kamera, come and see one boy o wey dey thief computer for computer village yesterday. MacBook lo gbe awon computer ti mo won ni okunrin ni fa awon meji ni. Ladies and gentlemen, o ti ro mo so won ti gbe computer oni computer won ti ro mo so la ila ila la o lo gbe sabi aso to ti wonu boxers o wa Olorun o. Olorun o, Olorun o, mo ni oju olere, ole oju olere, o kilo tu ti gbe, ole oju olere, ole oju olere, ole ole wo bi awa biliki wa ke an die. Olorun ma sanu wa, Olorun ma tun sanu wa, ma tun ti moleru kitun lele Olorun o. Oh God, Mary, how we want to do this kind thing now? Bo lati fe se ile aye ti ile aye o fi fi mo ko ti eye yan mo jare. Oh, Olorun so wa, Olorun so wa, Olorun so wa, Olorun so wa. Se ba re ni tin jale ki te la fe se fun e mo wu wa ka mo iwa ika oda, iwa ika oda e mo wu wa ika mo abi how we want to talk am now. Se me dey stop to dey do am, stop se be ikanika nje ika oda, ikanika nje ika oda. Use your talent, talent pejo le lo wa lighter lai o pejo le lo mi mo so fun yo pejo le lo. E mo wu wa buruku mo wu wa buruku. So to ba ti se to ba ti mu o won se kini ti e ku nbe nu o one by one by one by God okokan ni kini ba ti ma mu yin nu. So ladies and gentlemen, a nbo na e ja wo bayi wo na Olorun saanu wa. All right. Ladies and gentlemen, who want blow? Only for sorry, ladies and gentlemen. If you have a young daughter, so bad your motto fine. If you have a pretty daughter, God wants help your family. God wants send somebody your way. Aliko Dangote, Alaji ni they find a wife. Ah, Alaji, Vati Maso, can you send a private audition? Ah, Allah, Alaji did that promotion. Alaji say, I need a wife. Ah.
Moni wipe, I am looking for a wife. No be me, me ti ni Alaji ni. Alaji Dango, te ni the fine wife, Olorun o. Olorun o, Ogun wa tan ni Olorun bayi. Oyun ko duju ju de go gori oke finish say ah Olorun o, Olorun o. Ka fe ka fe lo ni omo fe mi ewu lo ni mo wo. Alaji e ti da wa la le o. Ladies and gentlemen, Alaji say the fine wife o, the richest black man, the richest man for Africa, Aliko Dango te don yanu. He said at the age of 61, he don't get any younger. He don't wait, he don't find a new wife. Ladies and gentlemen, he had that one when he talked with one David Pillin for financial Times Review. Now for the Alaji Dango Tede Yano say, although he won't why he won't settle that, but he scheduled data, it's one kind. The billionaire will be saying he don't marry two times and he don't divorce two times. They say get three children, we don't grow. All of them are girls. He got the young FTO say he don't find a new bride. He, however, talk will say, I'm not getting younger. 60 years is no joke here. Alaji, if you're 60 years, 60 years, you are a young boy. If you get money, you know the hold. Oh, my brother, leave that to you. You know why he will be. I don't go for where Alaji did. Oh, long. The billionaire will be saying, wait, he say it does not make sense, you. But to go out and get somebody, if you don't have the time, Alaji, you have time, mule. She be time, mule. And you have time, mule. Almost here, time. Alaji, anyway, right now, things are really, really very busy, because we have the refinery, we have the petrochemicals, we have the fertilizer, we have the gas pipeline. Alaji, and here for a time, mule. She be time, mule. Koragba, full time. Koba, full time. Alaji, Jaffe. Come and see comments. 4,930 comments. No one may allow my channel. I want your name, Alaji. But all of the damn it, I don't know where Alaji love. Oh, no, darling. One name I told you to see what you. I wish I have a candidate to sponsor. If you are an investor and there is a beautiful girl in your neighborhood, I beg you sponsor that girl. Toba love, Alaji. Pere. Ebo Olanu, Ebo Ayenu. Last one, when I play that song, I intentionally play that song. Oluwa said, my epa, my way, epa today. My epa, my epa. Ah, Alaji, I'm not worried about this. Ladies and gentlemen, I keep quiet for you, and I make I talk another one. But before we do that one, make I talk this one. One woman, no. Because of say she don't find became for 10 years, the way God never answer her. Now she won't call help herself. You know what she can't go do? She can't go to person picking after you don't wait on God for how many years? For 10 years. The money must say why can't we must say bear. They say the suspected kidnapper waiting. No be that one again. They go better than Subulan Basari kidnapper landlord is easy. But this one, the woman, she has been barren for 10 years. And then she can't look and say, wait, she go do a kin in mash, kin in mash, oh, she won't come help God. Go fair or long, lower or bad. Me, I told a woman, say, Benny, maybe I tell like a cosette told you, or lower. Who can fight the Lord's battle? Nobody can fight God's battle for him. You cannot help yourself. God, let God do his miracle in your life. Ladies and gentlemen, but woman, you checking in. The woman no too far about Leo. She can't go do it. And she go engage herself in waiting that they call criminality on top. Say she define Pekin. So, what is shaking in what you move by you? They don't cash out like that. I beg if they hear me. Somebody talk, say, patience. It's not just the ability to wait. It's the ability to maintain good character while you are waiting. A 26-year-old lady, man, not with her. I 26-year-old lady. Now, in the talk, say she define maybe after 10 years of marriage. How she go take marry at the age of 16, Konyeni. Now, so going to go tip a 3-week-old baby from Mudakeke or Osun State to. And she take the picking when they call David Oluwaseun on Sunday, July 1, according to the people who write down the suspect. They stay from Magoro, Ogun State. They come catch him for Orile Imo, Kilo Day. Money, Boshe, Oluwa, Lonshola. Now, God, they give person picking. Nothing where you feel the way you go take get picking for yourself by yourself. For yourself, God will grow, give you. One day, beginning, that any time she call in on, they go at the end of Oluwa, back call in on. And we look on corner son. That is to say, if God no build the house, the builders they do it in vain. If God no give person picking, no matter what you feel, do God na in the do just calm down and wait for the God's time. Yeah, madam, I must be a man who your police no go hear that one. No, I pray, say, may God make he elevate the matter because the matter is be as it gets.
I say the phone lines on the blink, people don't they call Yatari Poluwa ja Olomo ja Jegbese. After this commercials will come back, then we continue to pick us. He's still waiting, still now, still what's up Nigeria top 32 FM 94.9 Alhaji Nwaya Uwe Mogba. We can bet that you've never listened like to radio for iPhone. Like see.